agbofinro to je wi pe ogo olopa ni to je wi pe topolopo eyan ta ba fe ro lo ta ba fe ro bo a so wi pe koya ka ba won di isekuse a ni koya ka ba won ni di iwa baje a ni koya ka ba won ni di nkan buruko mo se wa je wi pe opolopo awon olopa yi eni won wa ni di iwa baje bayi be de si ni ta ba ri awon omo yawu yawu awon ma ti won sase yen awon ni akoko ma nle won kakiri awon ni ma nda won laamo be ba boro ba ti jo moro won bayi won gbeleri kankan kan ni yo pe a yawu yawu ni o na nsase o na nse gba bi ara so opolopo awon olopa ta nsoro won yi opolopo won lo je wi pe e baba sase ba bi aso won e ti orun yo je wi pe beyan ba gbe mu si a nkan be nbe idi wa re omo balaje alade ti mo fi moro yi wa lede sori lede sori eto lawujo rawo laaro yi gbogbo omo orilede nigeria ti n gbo wa be se nse re inu mi n do si oye bere e tun ma ba wa se re daada e wa wo in si oju opo le laaro yi mo fe gba pe bi merin marun ibi ti mo wa lo wa re se raba kiyari se mo wi pe won je kuro oro oran re lori oro re lowo lowo bayi ṣùgbọ́n wọ́n ti fẹ́ dojú ọ̀rọ̀ rú lórí ọ̀rọ̀ àbákìyárí ẹ̀ ń bí mílẹ̀ rẹ̀ wípé kí lóde tẹ́ fẹ́ dojú ọ̀rọ̀ rú ṣe é mọ̀ wípé wọ́n ti ń sọ rẹ̀ lọ́yà àbákìyárí ó ti ń tẹ́wọ́ ẹ̀bẹ̀ síjọba orílẹ̀-èdè nàìjíríà sílé ẹjọ́ wípé wọ́n jọ nítorí ọlọ́run kẹ́ bó ń fún àbákìyárí láàyè wípé kọ́ lọ sí ìlú amẹ́ríkà kọ́ lọ ṣe kíni kọ́ lọ farasin mí ńbẹ̀ wọn lọ rẹ wọn lọ fẹ la hypertension ẹgbẹ sọdaràn máa la hypertension sọmọ lasma sọmọ ní cancer sọdaràn máa sàárẹ. ṣùgbọ́n tèmi mà ní wípé gèǹjé lásán ni gèǹjé ni gbogbo tí wọ́n láǹfààní àti sọyẹ o wọ́n fẹ́ dọ́gbọ́n fọwọ́ bojú ọ̀rọ̀ rẹ̀ mọ́lẹ̀ ni sọyẹ kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀yàn bá gbé búrẹ́dì lórílẹ̀‐èdè nàìjíríà wọ́n lè ní kọ́ lọ sùn ẹ̀wọ̀n wọ́n bá jápá àwọn ọlọ́pàá iná ni wọ́n ní ọlọ́sẹ̀ wọn ọdún bíi márùn-ún mẹ́fà ẹ̀yìn ẹjí ó jíwó ńlá kọjá pówó ńlá ló gbé kọjá páwọn èèyàn ńlá náà ló sì gbowó ńlá wọ́n sọ fún àwọn òní wọ́n lọ sí ẹ̀wọ̀n oṣù kan péré àbí kí wọ́n lọ san 1 million. bóun ló ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí ṣé bá ṣe máa lọ náà rèé ṣé ọ̀rọ̀ àbákìyárí ṣé wọ́n sì wàá fi ilẹ̀ sí ọmọ lọ báyìí àbí